Ẹ bá parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Orí wo? Kí a tó débi tí à ń lọ. Bó la lọ? If you laugh, you're black. Òwe ni kí a tó débi tí à ń lọ. Owó irú wo la máa pa? Stop it. Mo ti pẹ́ wá ń bá parí ẹ̀ pé ká tó débi tí à ń lọ. Ká tó débi tí à ń lọ. Kò jìnnà. Ká tó débi tá à ń lọ, a ní láti múra sírìn. Òkè ń tó ṣẹlẹ̀ ní pé ká tó débi tí à ń lọ a lè yà lọ́nà ká ṣe ohun tí a fẹ́ ṣe ká tó débi tá à ń lọ. Káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ a máa pàdé èèyàn lójú ọ̀nà. Ẹ káàsán mà. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí Okay. ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ a máa mọ ibi tá à ń lọ. Parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ọ̀nà là á wò. Ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ kí a tó débi tá à ń lọ a béèrè ọ̀nà. Ẹ káàsán sà. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ibi tá a máa yà sí pọ̀. Ká tó débi tí à ń lọ. Ká tó débi tá à ń lọ kò pẹ́ mọ́. Kò pẹ́ mọ́. Stop it. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ a yà síbi tó pọ̀. Ẹ káàsán mà. Ẹ káàsán o, ẹ kú ọdún. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bá wa parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ a níbi tí a tún máa yà sí. Ká tó débi tá à ń lọ. Ká tó débi tá a máa rìn jìnnà ní. Ká tó débi tá à ń lọ a máa sì mọ ibi tí à ń lọ. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. Mi ò mọ̀. Ẹ káàsán sà. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ìrìnàjò yẹn náà á lọ díẹ̀. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tá à ń lọ. N kò mọ yẹn. Ká tó débi tá à ń lọ. Ibi kan là á yà sí. A parí òwe yìí ká tó débi tá à ń lọ. Ibi kan la kọ́ máa dé ká tó débi tá à ń lọ. Ká tó débi tá à ń lọ. Ọ̀nà àjìn. Kí a tó débi tá à ń lọ. Ibi kan la máa kọ́kọ́ dé. Kí a tó débi tí à ń lọ. Ká tó débi tá à ń lọ ká tó débi tá à ń lọ ọ̀nà náà la máa tọ̀. Kí a tó débi tí à ń lọ. Kí a tó débi tí à ń lọ. Òwe ni ẹ bá wa parí ẹ̀ ká tó débi tí à ń lọ. Ibi tí a ò mọ̀ ibi tí a ò fẹ́ yà a máa kọ́kọ́ yà sí. Ká tó débi tí à ń lọ. Bóyá ká sọ pé ká tó débi tá à ń lọ a ní láti ní àmúmọ́ra tó pọ̀. Káàsán sà. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí ká tó débi tí à ń lọ. A máa mọ ibi tá a máa gbà. A parí òwe yìí kí a tó débi tí à ń lọ. A lè kọ́kọ́ yà síbi tí a lè yà síbi tí a mọ̀ ká tó gba ibi tá à ń lọ. A parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Ilé aṣú. Ká tó débi tí à ń lọ. Ká tó débi tá à ń lọ. À ń pẹ́ débẹ̀ náà ni. Oh my God! Wow! Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Ká tó débi tí à ń lọ ọ̀nà àjìn. Kí a tó débi tí à ń lọ. Ibi tí à ń lọ la máa kọ́kọ́ dé. A yà síbi tó pọ̀. A ó yà síbi tá a fẹ́ dé. A ó yà síbi tá a fẹ́ dé a ó débi tá a ò fẹ́ dé a máa kọ́kọ́ yà sí àwọn ibi tá a fẹ́ dé ká tó débi tá à ń lọ. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí kí a tó débi tí à ń lọ. A máa débi tá à ń bọ̀. No! God, please, no! No! Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Ibi kan la máa kọ́kọ́ dé.
kí a tó débi tí à ń lọ. Ibì kan la ti ń bọ̀. Ká tó débi tá à ń lọ. A máa kúrò níbi tá a ti ń bọ̀. God have mercy upon us. Ẹ jọ̀ọ́ ẹ bá parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Ó kù díẹ̀ káàdì. Mi mọ̀. Ká tó débi tí à ń lọ. Ó níbi tá a máa yà sí. Kí a tó débi tí à ń lọ. Àkọ́kọ́ mọ ibi tá à ń lọ náà ni. Àbí? A dúpẹ́ lọ́wọ́ Prophet Ayékọrẹ, àwọn ló fún yín lẹ́bùn. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Prophet Ayékọrẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á máa ròkè. Nítorí ẹ̀bùn ọdún wà nílẹ̀ fún yín. Ẹ̀bùn ọdún yẹn àwa kọ́ la gbé lẹ̀ o, ó lẹ́ni tó gbé lẹ̀. Orúkọ ẹ̀ ń jẹ́ Prophet Ruben Ayékọrẹ. Prophet Ruben Ayékọrẹ. So ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn. A sì gba account number yín sìn, a send 1,000 naira fún yín nítorí wípé ẹ gbìyànjú kí torí ẹ gbà o. Àyìn tó bá gbà iye tó ń gbà ọ̀tọ̀ ni. Torí ìdí èyí, ó yá ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Prophet Ruben Ayékọrẹ, ẹ ṣé púpọ̀ o. Ọdún ayọ̀ la máa ṣe, Ọlọ́run ní fi lè ṣàṣemọ̀. Ẹ ṣé, Ọlọ́run máa bùkún iléeṣẹ́ yín o. God bless you. Níta báyìí ẹnìkan sì ló ní a máa fún wọn lórí ètò yìí. Àwọn èèyàn kan máa ń dìde wo ètò yìí, wọ́n lè ní àwọn fẹ́ gbé nǹkan sílẹ̀ fáwọn èèyàn. So wọn á ní torí ìdí èyí o, torí pé ẹ gbà díẹ̀ ẹ gbà tán, àwa wò pé a á fún yín. Torí ọ̀pọ̀lọpọ̀ ni kì í dáhùn tá a bá pè wọ́n. Prophet Ruben Ayékọrẹ òun ló gbówó yẹn sílẹ̀ pé ká fáwọn èèyàn fún ẹ̀bùn ọdún. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Prophet Ruben Ayékọrẹ, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o. Gbogbo àdáwọ́lé yín máa yọrí sí rere o. Lágbára Ọlọ́run, a ti ṣe ọdún yìí, a tún ṣe yìí lọ́pọ̀lọpọ̀, a tún ṣe ọ̀pọ̀lọpọ̀ sí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Prophet Ruben Ayékọrẹ, ayé òní kò hun ẹ̀hún. Inú ọdún tí àwọn àánú ẹ̀ ká máa wọnú ẹ̀ yìí, ògógó ẹ̀ á máa búyọ o. Ti wọ̀ oòrùn, ìlà oòrùn, gúúsù, àríwá, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ayé á máa nífẹ̀ẹ́ o. Bí o ṣe wo ṣùṣùn tí o fún mi ní ohun tó o fún mi, ilé rẹ̀ ò ní pòfo o. Fún yín yẹn, àwa kọ́ la fún yín o. Prophet Ruben Ayékọrẹ ló fún wa pé fún ìdàgbàsókè èdè Yorùbá àti àṣà kó lè máa tẹ̀síwájú, ká fáwọn èèyàn ní ẹ̀bùn ọdún. Ẹ wá bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Prophet Ruben Ayékọrẹ. A dúpẹ́ lọ́wọ́ Prophet Ruben Ayékọrẹ. Iléeṣẹ́ wọn á máa tẹ̀síwájú. Ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé wa, nífẹ̀ẹ́ lè ṣàṣemọ̀. Àmín. Àmín. Ẹ ṣé o Prophet Ruben, ẹ ṣé gan o, ẹ ṣé gidigidi gan ni o. Ebi ò ní pa yín o, ebi ò ní pa yín, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ re o. Gbogbo ohun tẹ́ bá ti dáwọ́ lé báyìí á máa yọrí sí rere ni o. Ọlá àsìkò tá a wà yìí, ẹ ṣé gan ni o, ẹ ṣé gidigidi gan ni o. Ẹ ṣé, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Ẹ ṣé, mo mọ̀ lóore o. Fún tọdún. Prophet Ruben Ayékọrẹ, a dúpẹ́ o, iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á máa ròkè o. Gbogbo ibi tẹ́ ẹ ti mówó náà àbí sí Èdùmàrè. A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, ọwọ́ wòlíì Ayékọrẹ pé wọ́n ṣeun púpọ̀ púpọ̀. Iṣẹ́ ìránṣẹ́ wọn kò ní dìbàjẹ́. Ìtẹ̀síwájú rere á dé bá wọn náà, á dé bá iléeṣẹ́ náà. Ẹ wá gbọ́, àwa gangan kọ́ la fún yín o, bí kò ṣe ẹnìkan tí wọ́n ń pè ní wòlíì Ayékọrẹ. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, thank you so much, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Òkè wòlíì Ayékọrẹ, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ọwọ́ yín á máa ròkè o. Ibi tẹ́ ti ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Oríṣiríṣi afẹ́rẹ́ rí àárín tàkìtì, but àwọn èèyàn gbìyànjú gan, ká má parọ́. Àwọn míì gbìyànjú, wọ́n sì gba ẹ̀bùn ọdún tuntun láwa yìí 2024 ni àárínrín mú lọ́dún yìí. Owó wa, ó yá, ẹ jẹ́ ká parí ẹ̀. Ká tó débi tí à ń lọ, ẹ parí òwe yẹn. Kí á tó débi tí à ń lọ, ẹ parí rẹ̀. Kí n tó sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ bá subscribe sí Bembeyeke comedy tẹ́ ń wò yẹn ní YouTube yín. Bẹ́ẹ̀ ṣe wá ń subscribe sí yẹn, ẹ tẹ notification bell option all. Ẹ wá share ẹ̀ fáwọn ẹlòmíì dáadáa náà, káwọn náà lè kẹ́kọ̀ọ́ láti bí. Ẹ parí òwe yẹn. Kí á tó débi tí à ń lọ.
kí a tó débi tí à ń lọ a ó kọ́kọ́ débi tí a kò fẹ́, ìparí rẹ̀ nìyẹn. Kí a tó débi tí à ń lọ a ó kọ́kọ́ débi tí a kò fẹ́. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wa. Lórí Bembeyeke comedy máa rí gbogbo ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wòlíì Reuben Ayékọrẹ tí wọ́n ń fi owó síta láti ṣe àgbélárugẹ àṣà wa àti láti fi dun àwọn ẹlòmíì náà nínú fún ti ọdún tuntun ti 2024. A dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹyìn tí ẹ̀ ń ṣe lórí Bembeyeke comedy yìí. A dúpẹ́ àtọpẹ́dá. Àwọn èèyàn náà sì rán mi sí yín o lẹ́ẹ̀kan sí, wọ́n ní kí yín wípé ẹ ṣeun, iná ò sì ní tán lọ́wọ́ yín. Ọdún tuntun yìí ìdàgbàsókè tó kọjá tàtẹ̀yìnwá òun lẹ́ bẹ̀rẹ̀ sí rí gbà. Ẹ ní mọ̀ya, ẹ ní mọ̀ṣì láéláé. Láti máa ṣe àtìlẹyìn fún Bembeyeke comedy yìí, bàbá ráwọn tó tún nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí wa lórí nọ́mbà wa yẹn ká sì wo bá a ṣe lè jọ ṣe pọ̀. Ìpolongo ọjà yín náà sì ṣe pàtàkì lórí ètò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí. Bembeyeke lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bembeyeke. Ó yá ẹ máa share ẹ̀ lóní Bembeyeke.